ọ̀bẹ kó wá àwọn okun ọmọ là kó lò wèrè ara àjẹgẹ náà ó gbọ́n tó sọ láti àwọn ọmọ ọgbọ́n ìgbọ́ kan kù akédèdèrìn ó ní angela fún bíréjì adé ó ti gbìyànjú tí ó máa wò bùnà má kàn kọ́ fúnkẹ́ ló fi kúkú dèdèrìn lọ́ọ̀kan lọ́ọ́ gbọ́ orin kan fún ọlọ́run kan kó lọ́ọ́ gbọ́ wò ọgbọ́n la fi ó sì lọ́ọ́ gbọ́ kó kàn jẹ́ sára kan fún lọ́fẹ̀ẹ́ kó lọ́ọ́ máa gbọ́ ó rí bá yá ayé padà. Your friend don't tell me you no do. Oh my baby, please don't leave me so soon. Yeah, baby no more otoro. Don't do me otoro. Baby no more otoro, otoro, otoro. And your friend don't tell me you no do. Oh my baby, please don't leave me.